everybody come and see. I say come and hear, I don't carry and come. Better information, superb advertisement. We no get the rifle. Oh, to get update and get informed. Oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV. Now we be the best information carrier. Ẹ kú dédé àsìkò yìí ẹ̀yin olólùfẹ́ ìkànnì Celestial Half Hour níbi gbogbo tẹ́ ti láǹfààní láti máa gbọ́ wa. Àtúntìdé bákan náà ní òwúrọ̀ yìí láti béèrè ọ̀rọ̀ kan tàbí kejì lẹ́nu àwọn bàbá. Ẹ kú dédé àsìkò yìí ẹ̀yin olólùfẹ́ ìkànnì Celestial Half Hour television níbi tẹ́ gbogbo tẹ́ ti láǹfààní láti máa gbọ́ wa ní dédé àsìkò yìí. Ẹ má bínú àtúntìdé lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan láti fọ̀rọ̀ wá àwọn bàbá wa lẹ́nu wò. Òdú kúkú ni wọ́n kì í ṣàìmọ̀ fólókó. Àwọn la máa ń pè ní akíkaka lójú ọlọ́rọ̀ tọ́lọ́rọ̀ bá gbọ́ náà kí ló fẹ́ ṣe. Ọlọ́run tí kúkú ti gbẹnu bàbá wa sọ̀rọ̀ láìmọye gbà lórí ilẹ̀ èdè Nàìjíríà àti lórí Yorùbá nation gọ̀gọ̀ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n bá ti ṣe wá bàbá délé wọn ní bàbá àlè bá wọn bàbá ti lọ sí sáìtì níbi oko ọ̀gbìn wọn níbi tí wọ́n ti máa àtúwọ̀ òkú bàbá kílẹ̀ tó wá ṣe níbí olùṣọ́lá mọ̀yìn sí oko tún lélẹ́yìí bàbá kí àwọn ará ilé kẹ́tó sọ ìrìn àjò yín bó ṣe débí fún wọn. ẹ ṣé ẹ̀yin èèyàn mi gbogbo mo ti ní kẹ́yìn agbẹjọ́rò wọ̀nyí kí ẹ máa ní sùúrù now orúkọ mi ò tí ì yí padà èmi ni wòlíì akíngbòlógbé ayọ̀dèjì nínú ìjọ Celestial gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ tí mo sọ fún yín mo ní you need to till your land this year you need to till your land this year that's the reason tẹ́ fi rí pé mo wá sóko wá láti make sure pé a bẹ̀rẹ̀ iṣẹ́ ọ̀gbìn bó ṣe tọ́ àti bó ṣe yẹ ní towards the ending of this January nítorí wípé iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa ẹni kò síṣẹ́ ó máa jalè ìwé kíkọ́ láìsí ọkọ́ kò tí ì pé o kò pé o now ìyẹn lẹ́sẹ̀ tí a wá sóko láti make sure pé àwa till ilẹ̀ wa now for food production lórúkọ Jésù Olúwa jẹ́ kó ṣeé ṣe fún wa ilẹ̀ amú èso àsokún fún wa wá orúkọ mi ò tí ì yí padà òun lè ṣe mọ ẹ ṣé èèyàn mi tẹ mọ ẹ tún wá mi débi ẹ wá ká mi mọ́kó mo máa dá o olóòtú. ẹ ṣé bàbá fọ́rọ̀ kan ló ń jà gùdùgùdù tó rọ̀ bí òjò tí àwọn èèyàn ń pariwo ẹ̀ káàkiri níbi tí a ti rí bàbá wa Afe Babalola tó ní àwọn òṣèjọ́ mọ́ o ṣùgbọ́n àwọn tó yà wá lẹ́nu bẹ́ẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti sọ̀rọ̀ fún wọn níwájú lẹ́yìn àwọn tó jẹ́ ọ̀tàn pọ̀lú wọ́n máa sọ̀rọ̀ náà bẹ́ẹ̀ lọ́n fàkè kọ́rí ṣùgbọ́n àfìgbà tá Aláàfin máa sọ pé bàbá ẹ dáwọ́ ogun ìdúró àṣàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ogun náà ò dúró báyìí wọ́n tí àwọn òṣèjọ́ mọ́ o bàbá kí ni ìfojúsùn yín àti kílẹ̀ rí sí. ẹ ṣe bí bàbá Afe Babalola ò bá gbà lẹ́rọ̀ àgbà lélẹ̀ kì í ṣe bàbá Ọọ̀ni of Ifẹ̀ tó bá wọn sọ̀rọ̀ ló jẹ́ kó ṣe kíni ló jẹ́ kó gbà wọ́n rí wípé àwọn ti ń lose àwọn dẹ̀ máa lose gallantly I've given you the prophecy before mo ní kí Afe Babalola ò bá jáwọ́ lórí ohun tó ń fà pẹ̀lú Dele Farotimi gbogbo ayé ló máa kẹ̀yìn sí àná òun ló ń ṣẹlẹ̀ lọ yẹn òun lè ń rí lọ yẹn torí pé the case is a good case at the side of Dele was an insider. He's a lawyer who knows what is going on in the judiciary. And for 11 years, of which he was, aroused. Somehow, he did what? He made his research for 11 years before he could publish his paper, book. Yes. He did Afe Babalola ti mọ̀ wípé kò sí bóun ṣe lè ṣe òun máa lose gallantly totally ló máa lose òun ló jẹ́ kó ṣe kíni òun ló jẹ́ kó gbà fọ́lọ́run bàbá gbọ́dọ̀ gbà fọ́lọ́run ni because all Nigerians in the whole world are behind Dele Farotimi. Dele Farotimi has a very good case. He has a good case to fight. Ó ń jà ìjà rere ti ìgbàgbọ́ ni the Bible says ẹ máa jà ìjà rere ti ìgbàgbọ́. Àmọ́yé àwọn bàbá Afẹ́lọ́lá lòun build the reputation. As he was building reputation, he was building Nigeria. Nigeria tó build díẹ̀ níyì òun náà là ń wòye. Ohun tí bàbá Afe Babalola tó build as a reputation for himself and for Nigeria is what you are seeing today. Ó ní gbogbo yín rí yìí ẹ wo bí tí Nigeria dé.
àwọn nǹkan tí wọ́n build nìyẹn kò sóúnjẹ lórí tábìlì mọ́ fáwọn ọmọ ohun tí Afe Babalola nǹkan tó build nìyẹn àwọn nǹkan tí Dele Farotimi ń jà fún rèé Dele Farotimi sìn òun ni Dele kíni Dele Giwa tí wọ́n fi lẹ́tà bọ̀m̀bù pa nígbà yẹn ẹ̀dẹ̀ ń build ìlú ẹ̀ ń build ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń build ẹ̀ ẹ̀ ń build reputation tẹ́ ń build ọ̀nà lẹ́rí yìí so ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ̀yin ọmọ Yorùbá pàápàá jùlọ I want to implore you return back to the farm ẹ ṣe rí pé àwa náà ti padà sínú oko láti lọ́ọ́ máa tilt ilẹ̀ wa láti lè produce oúnjẹ kí oúnjẹ kó lè pọ̀ kó lè wà ní orílẹ̀ Nàìjíríà lórílẹ̀ Yorùbá pàṣẹ ní ìdíje àjò náà therefore mi wá nífẹ̀ẹ́ kí ẹnikẹ́ni èyí kó sọ wípé bóyá ọ̀lẹ ni wá a kì í ṣe ọ̀lẹ òun lè ṣe rí tó lùṣọ́ àgùntàn pàápàá kúrò ní àyíká church ó wá sí ètí ṣe fáàmù ẹ̀ láti make sure pé òun tilt ground kí oúnjẹ kí ó lè pọ̀ and that's about that so bí ó ti rí lẹ́ni yìí gbogbo wa pátápátá la gbọ́dọ̀ mọ̀ tá à ń ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà kí a sì make sure wípé a padà sóko ẹ jẹ́ a padà sóko láti lọ iṣẹ́ ọ̀gbìn ẹ lọ ṣiṣẹ́ ọ̀gbìn kẹ́ ẹ lè kó oúnjẹ wá sílé fún àwọn ọmọ Nàìjíríà kó oúnjẹ jẹ bí ìlú yìí ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí sí ìwọ tó bá lóun dúró de Tinubu òun tọrọ ẹ jẹ ni mo ti jíṣẹ́ fún yín pé nothing will come out in the next 2-3 years láti ọwọ́ Tinubu kò sóhun tó ń bọ̀ wá kò sóhun tó fẹ́ ṣẹlẹ̀ kí Nàìjíríà kọ́kọ́ má ṣe kíni kó má expect anything from the regime of Tinubu in 2025 ó ní policy tó fẹ́ ṣe ó ti ṣe policy ẹ lọ ẹ jẹ́ kó máa ṣe lọ tó bá tó time àwọn reforms wọn yẹn wọ́n máa work kì í ṣe ọjọ́ tá a gbé àgbàdo làgbàdo ṣe kíni lówù tá a bẹ̀rẹ̀ sí ká jẹ àwọn kan máa sọ pé mo ti gbowó mi ìgbà kọ́bọ̀ èmi ò tẹ̀ sílẹ̀ àwọn tó máa gbowó lọ́wọ́ ìjọba torí ìjọba ò help mi láti kékeré di above 54 years therefore why will I be expecting ìjọba to come and do something for me. Babalola ó ti mọ̀ wípé àwọn máa lose gallantly òun lè ṣe rí tí Afe Babalola ṣe kéde tó withdraw case yẹn against son ẹ̀ ṣèbí ọmọ ìlú kan ni wọ́n ṣé èèyàn lọ sí court kó padà bọ̀ wá sọ̀rẹ́ wọ́n lọ sí police station kó padà bọ̀ wá sọ̀rẹ́ kò possible kò sí bàbá ti ṣe kí ni ó ti dent image ara ẹ̀ bàbá ti dent reputation ẹ̀ tó ti ń build ìbọ̀ látọjọ́ yìí wá wọ́n ti dent ẹ̀ ó ti pẹ́ reputation ti fò lọ́ pẹ́ therefore mo rọ̀ yín ẹ̀yin olóòtú ẹ mọ̀ pé wá ti ọ̀rọ̀ bọ̀ mí lẹ́nu ẹ tún wá mi dénú oko mi ẹ kì í mú máa bẹ̀ mi fẹ́ mú ti ń wọ̀ ẹ̀yin àti bàbá Afe Babalola ó dàbẹ̀ pé the same range lẹ́wà nínú ìrìnàjò náà olóòtú. ẹ ṣé bàbá àdúpẹ́ fún ìdáhùn ìbéèrè yẹn bàbá tá a bá tún ní ká wò ó ní ojú kan àti èkejì ẹ mọ̀ wípé bá a bá gbin nǹkan kì í ṣe òòjọ́ là á jẹ́ ṣé ẹ lè sọ fún wa kí ni nǹkan kan àbí ìkejì tẹ́ rò pé ìjọba ti ń ṣe sílẹ̀ fún àwọn ènìyàn látẹ̀tí wò pé ká tó kórè oko ohun báyìí la ó máa jẹ báyìí la ó máa ṣe bàbá báwo lẹ ṣe rò pé ó lè rọrùn fún wa. ẹ ṣe ìjọba kọ́ ló sọ yín dọ̀lẹ ọ̀lẹ ni gbogbo yín ọ̀lẹ ló ń bá yín jà ní Nàìjíríà ọ̀lẹ ẹ wo bí ilẹ̀ ṣe pọ̀ tó nílẹ̀ Yorùbá ẹ lè tíìtì ilẹ̀ yín kẹ́ gbé ọ̀gbìn kẹ́ lè róúnjẹ jẹ ẹ̀ ń dúró dèjọba ó ní mo sọ fún yẹn Olúwa sọ fún mi pé kẹ́ má retí kankan nínú rẹ̀jíìmù kíni o Tinubu lọ́dún 2025 ẹ sa ipá kẹ́ lọ ṣe kíni ẹ lọ gbìn nǹkan ẹ lọ gbìn nǹkan kan tẹ́ máa jẹ tẹ́ bá gbé ata tẹ́ gbé tomato tẹ́ gbé ẹ̀fọ́ tẹ́ gbé gbogbo ẹ̀ pátápátá before you get to know láàrin oṣù kan sóṣù méjì tẹ́ bá fẹ́ mi mọ́ra ẹ bẹ̀rẹ̀ sí kàkà tẹ́ jẹ àgbàdo láàrin oṣù mẹ́ta àgbàdo ẹ ti gbé hánu ẹ ti bẹ̀rẹ̀ sí jẹun so ọ̀lẹ ló ń ṣe yín ní Nàìjíríà ẹ̀yin ọmọ Yorùbá pàápàá tí ẹ̀ kì í ṣọ̀lẹ láti bẹ̀rẹ̀ wá àwọn politicians wọ́n ti wá impoverish yín wọ́n ti yí ọpọlọ yín padà ẹ̀ tún lè ronú straight mọ́ that's the problem you have so alàgbà ìjọba Tinubu ò ní kẹ̀kẹ́ tó fẹ́ fún yín o ẹ̀yin ní kẹ́ lọ wá gbogbo ọ̀nà tí ẹ fẹ́ gbà láti ṣe kíni láti wá nǹkan tẹ́ fẹ́ jẹ ní 2025. ẹ ṣé bàbá ní ọ̀sẹ̀ tó kọjá nígbà tí iléeṣẹ́ tẹlifíṣàn wa tó dé ọ̀dọ̀ yín láti fọ̀rọ̀ jomi torí ọ̀rọ̀ pẹ̀lú yín bàbá à ń gba àwọn ìpè láti òkè òkun èmi láti Germany wọ́n ń béèrè pé bàbá báwo làwọn ṣe lè rí bàbá bá sọ̀rọ̀ àwọn míì ń fẹ́ gbàdúrà àwọn míì ń fẹ́ ìmọ̀ràn bàbá ẹ jọ̀ọ́ ṣé lè fún wa láyè láti fún wọn ní nọ́mbà tí wọ́n lè pè yín sí lókè níbi gbogbo àti pé afẹ́kẹ́ bá wa fún àwọn tí wọ́n ń wò yín ládùúrà. kò sọ́jà táwọn ọmọ wù gbogbo àgbáyé náà ti mọ̀ mí bẹ́ẹ̀ni wọ́n mọ̀ pé akẹ́kọ̀ọ́ lójú ọlọ́rọ̀ ni mí
tí n bá ti sọ mo sọ tèmi nìyẹn kò sí nǹkan tẹ́ fẹ́ gbé mi ṣe tẹ́ bá dẹ̀ gbé mi mọ́ dàbí ẹyin náà ni máa jó yín lọ́wọ́ wàràwàrà ẹ dùn mí lẹ̀ 080 597 656 11 080 597 656 11 òdo ẹ̀jọ òdo àrún ẹ ṣé sà. ẹ̀sán èje àrún ẹ̀fà àrún àti ọ̀kan. ẹ ṣé o ẹ̀yin èèyàn mi òun náà lẹ ti gbọ́ nìyẹn láti ẹnu bàbá wa Akíngbùlùgbé a máa rí yín bá ṣùgbọ́n ká tó máa ṣẹnu bó ṣe wà látẹnu arábìnrin wa Adùnọlá ìbéèrè kan wà ẹ jẹ́ ká fi eléyìí ṣe àṣekágbá. ẹ ṣé bàbá ẹ kú gbogbo ògbà wa ẹ̀dẹ̀kú bá ṣe máa ń pè yín tẹ́ máa ń dá wa lóhùn àti ẹ̀tún dúpẹ́ pé àwa bá yín ní ká bá yín lénìí àwa mú yín ṣíkún ńlá mú yín bàbá. ẹ wá mú mi ṣíkún. bẹ́ẹ̀ ni àwa rí àárí gbogbo nǹkan tẹ̀ ń ṣe Ọlọ́run máa fún yín ṣe ẹ ṣé bàbá a máa rí àáríwò lórí afọ́nrán adẹ̀tún rí gbọ́ lórí afọ́nrán wípé àwọn x-men yìí àwọn fún ní ìta ibi táwọn èèyàn ti ń ṣe eré tó ti ń tajà wọ́n pa wọ́n bẹ̀ bàbá. bẹ́ẹ̀nu ènìyàn níjẹrin bẹ́ẹ̀nu ènìyàn kì í ṣe bọ̀nú wọ́n ti pa àwọn bọ̀nú tán àwọn tẹ́ ẹ̀ sọ ẹ ti fẹ́ pa àwọn bọ̀nú tán. bàbá ṣé bá ṣe máa wò gan-an ṣé bá máa wo ti gbogbo ẹ̀ máa lọ rèé. màá fún yín ní nọ́mbà Tinubu kẹ́ pé hello ẹ pé nọ́mbà Tinubu kẹ́ bèrè lọ́wọ́ ẹ̀ torí pé àwa ti kékeré àti yányányányá ẹ rí i pé mo ti rù torí ọ̀rọ̀ ẹ̀yin náà ni ọ̀rọ̀ ẹ̀yin mẹ̀kúnnù ọ̀rọ̀ lù lẹ́sẹ̀rẹ̀ tí mo rù báyìí so ẹ pé Tinubu kẹ́ bèrè lọ́wọ́ ẹ̀ ẹ gbọ́ Tinubu àwọn atọ́kùn yìí ń bèrè pé kí lẹ fẹ́ ṣe sọ̀rọ̀ Benue táwọn housemen tún lọ fọ́ọ̀lù tó pa wọ́n nípakúpa yìí ẹ dẹ̀ sọ fún wa lọ́jọ́ yìí pé ẹ ti fight ẹ̀ to stand still ẹ lẹ́ẹ̀ ti fight àwọn bandit pé wọn ò tún lè gbé mú mọ́ òun la tún gbọ́ pé wọ́n fọ́ọ̀lù wọn yìí hey àràbà tó ra mú rèé o odò ń gbá rere o Tinubu ẹ jọ̀ọ́ ẹ dìde gbogbo àwọn military system yìí ẹ kó wọn ẹ equip wọn pẹ̀lú weapon tó yẹ kó ń lò láìsí weapon ń gbà ó dàbí gbà tẹ fún wọn ní kíni ọjọ́ kú ni tẹ̀bá ní wọn lọ face àwọn herdsmen àwọn Boko Haram láì fún wọn ní appropriate weapon for use bí gbà tẹ fún wọn lọ́jọ́ kú wọn ni ẹ jọ̀ọ́ ẹ fún wọn ní the appropriate thing to use yóò dára fún yín o ẹ ṣé o olóòtú thank you. ẹ ṣé ẹ̀yin olólùfẹ́ ìkànnì Celestial Power fún àkókò yín adúpẹ́ tààrí yín bá ẹ̀yin láwọn máa bá àwa máa wá o títí dìgbà náà ilé ò ní lé wa ọ̀nà ìjọ ẹ fún wa ní àdúrà. ayérayé náà àwọn ọ̀run gbàdúrà fún àwọn ọmọ rẹ ilẹ̀kùn ògo wọn jẹ́ kó ṣí àmín Jésù ilẹ̀kùn ọlá wọn jẹ́ kó ṣí iléeṣẹ́ Celestial half hour television kò ní jóná àmín Jésù ẹ ó máa gbèrú sí àmín ẹ ó ní ẹ ó rí àánú gbà àmín ẹ ó rí oore gbà àmín ẹ ó rí ìyanu àmín ìyanu yóò ṣẹlẹ̀ àmín ẹ̀yin obìnrin tó wà níbẹ̀ ẹ ò ní sẹ́nu àmín ẹ̀yin ọkùnrin aya yín ò ní sálọ àmín oore ọ̀fẹ́ yóò máa bá yín gbé àmín àtàwa náà tẹ̀ ń bá lórúkọ Jésù ẹ máa rí wa bá àmín Jésù Olúwa wa àmín àmín hallelujah ńlá kan hallelujah. Celestial Half Hour. Celestial Half Hour TV. Now we be the best information carrier. Just because I could not pay the rent, I posted my situation on Facebook and WhatsApp looking for help. But all I could get were 2 likes and 0 comments. So I sent 250 messages to my contact list requesting for a loan of 500 Ghana cedis. Unfortunately, only 10 people responded. 6 out of the 10 people said they could not help me, and only 1 out of the 4 who promised to help me gave me some money. The other 3 people gave me no excuse and never took my calls. In the end, I was ejected. I did not have a place to sleep. I walked in the dark looking for options, and unfortunately, a thief stole my empty wallet with my identity card. In his haste to get away from me, he crossed the road without looking. He was badly hit by a car on high speed without his body being identified. Only the wallet containing my identity card served as a marker. The news spread quickly the next day that I had died. 628 people posted on my Facebook wall how they knew me and how kind I was. A committee was formed by my supposed faithful friends who raised 9,000 Ghana cedis to feed people at my funeral. My work colleagues, who never existed while I struggled to pay for my rent, organized themselves and raised 7,500 Ghana cedis for my coffin
tents and chairs. I had to be buried in a coffin worth 6,000 Ghana cedi, but as they hastily bought it, there was a man who sold it to them for 2,500 Ghana cedi, saying it was his contribution. The family met again. It was a rare opportunity for the family to meet again. For my funeral, the family contributed 2,500 Ghana cedis. Everybody wanted to volunteer to show that they were participating. They printed t-shirts and polos for more than 1,500 Ghana cedis. Imagine the scene when I showed up on the day of my burial. In Ghana, Africa, and some parts of the world, people celebrate the dead more than the living. In the illustration above, the same man who could not raise only 500 Ghana cedi for his rent while alive could raise a whopping 29,000 Ghana cedi while he was deemed dead. If we have the opportunity to help, why would we rather help the dead instead of the living? Every minute someone leaves this world behind, we are all in line without realizing it. We never know how many people are before us. We cannot step out of the line. We cannot avoid the line. So while we wait in line for us to be served with death, make moments count. Make priorities. Make time. Make your gifts known. Make your voice heard. Make somebody smile. Make the change. Make love. Make up. Make peace. Make sure to have no regrets. And above all, make sure you are ready. One African proverb says, the fall of the brown leaf is a reminder to the green ones. This is a letter from a late mother to her son, 3 days after her burial. Dear son, I want to know why I died like a poor woman when I had a son like you. My son, I wanted to bless you before I die, but I have taken my blessings away. My breakfast, lunch, and supper were a challenge when I was alive, but you spent money to cook all types of food, meat, and different types of drinks on my burial day. Son, you chose to spread and rub my body with costly fragrance when I was using granite oil as my cream. You dressed my corpse with expensive clothes, while my clothes were in shreds and tatters while I was alive. When my corpse was in the morgue, you came to check on me from time to time, yet you came to visit me once a year when I was alive. You care about my corpse more than my living soul. The most painful thing is the kind of expensive casket you put my corpse in when I was living in an uncompleted house. You completed the house, painted and cleared the compound in 1 week just to celebrate my corpse. Now you wrote a tribute to me saying, Mama, I love you so much. Rest in peace when I died with a broken heart. We must appreciate people and invest in them while they breathe and walk the earth. We must not postpone our help till tomorrow. What if tomorrow never comes? This audio is born out of genuine concern for neglect for our family and friends while alive, but will do everything under the sun to lavishly embellish their dead remains while they are gone. I'll finish this with some of the words of Garth Brooks' song entitled, What If Tomorrow Never Comes? Sometimes late at night, I lie awake and watch her sleeping. She's lost in peaceful dreams, so I turn the light out and lay there in the dark. And the thought crosses my mind, if I never wake up in the morning, will she ever doubt the way I feel about her in my heart? If tomorrow never comes, will she know how much I loved her? Did I try in every way to show every day that she's the only one? And if my time on earth were true, and she must face this world without me, is the love I gave her in the past going to be enough to last? If tomorrow never comes, so tell that special person that you love just what you are thinking of. If tomorrow never comes, I believe it is time to polish that life you left neglected. It is time to rise up to touch the life you left unattended to all this while. As we usher in a new year, make the living count more. Touch lives in all places. Be the reason the living will smile, but not the reason the dead will jubilate. Let us live lives that will help people who are alive more than those who are dead. Thank you for listening, and don't forget to share. Ìlú Ògúnmákin la wà yìí ní ọjà Ìbàdàn níbi tí wọ́n ti wá ké sí wa pé ká jọ̀ọ́ lọ́wọ́ ogun Fúlàní tí wọ́n ń da àwọn láàmú nínú ìlú yìí. Wọ́n ní báwọn bá ti dá oko tán kò sí boko náà ṣe rí ó tó bí wọ́n bá ti kó màálù wọbẹ̀ wọ́n jẹ tán ni. Báwọn bá lọ bó lórí wọn pé ẹ dákun wọ́n máa jẹ́ kíní wà wọ́n ní káwọn wá gbowó nígbà táwọn bá dọ́dọ̀ wọn owó tí wọ́n fáwọn bíi kí màálù jẹ nǹkan bíi 500,000 kí wọ́n máa fáwọn bíi 20,000. Ìdí rèé tí wọ́n fi wá pè wá pé káwá bá wọn jẹ́ kíjọba ọmọ nǹkan tí ń ṣẹlẹ̀. Àwọn tí wọ́n jẹ́ ọmọ onílùú àwọn tí wọ́n jẹ nǹkan wọn àwọn la wà pẹ̀lú wa ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn la rí kalẹ̀ ni wọ́n dúró yìí àwọn la wà pẹ̀lú wọn yìí ó
kálukú wọn náà ni ó sọ̀rọ̀ ẹni tó jó lórí wọn ẹ já béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn. bàbá ọ̀rọ̀ rèé tẹ́ ẹ fi pè wá káwá bá yín ké sí ìjọba orílẹ̀-èdè nàìjíríà bó lọ̀rọ̀ yẹn ṣe ń ṣẹlẹ̀ gan-an bó ló ṣe jẹ́ ẹ ṣàlàyé fún wa. ẹ ṣe sà gbogbo ọmọ nàìjíríà bàbá wa Bọ́lá Ahmed Tinubu bàbá wa Ìgbòho bàbá wa gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé ẹ jọ̀ọ́ ẹ ràn wá lọ́wọ́ lórí àwọn ti Fúlàní nínú oko Gàmbàrí rìsáàfù. Àwọn Fúlàní ti ṣe wá lọ́ṣẹ́ ó pọ̀ jù èmi gangan tí mo ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí oko 3 ni mo dá lọ́dún yìí àwọn Fúlàní yìí jẹ gbogbo ẹ̀ tán pátápátá ni. A lọ mú àwọn olórí wọn pé kán wá fún wa ní owó tí wọ́n lè fi ṣe pé wọ́n bà oko wa jẹ́ owó tá a tẹ̀ náà síbẹ̀ pé àfihàn kẹ́míkà pé àtẹ̀rí hẹ́pù kan bẹ̀rẹ̀. So wọ́n sọ fún wa pé gbogbo ibi tá a bá ti nágbára pé ká máa nìṣó níbẹ̀ pé ẹni tá a bá ní lẹ́yìn tó bá lè gbà wá nínú wàhálà yìí pé ká lọ pè wọ́n ìrírí tá a fi ké sí ẹ̀yin olórí ti Nàìjíríà pé kẹ́ ẹ̀ dìde kẹ́ ẹ̀ gbà wá gẹ́gẹ́ bí ẹ ṣe fún wa ní Ìgangan lọ́jọ́ kìíní àná tẹ́ fi ràn àwọn ti bẹ̀rẹ̀ lọ́wọ́ tí wọ́n fi bọ́ nínú wàhálà eléyìí náà ló jẹ́ káwa náà ké sí yín pé kẹ́ ẹ̀ dìde ìrànlọ́wọ́ fún wa kódà wọ́n ṣe débi pé wọ́n ti kó bọ̀wọ̀ nù rìsáàfù ànẹ́lu mọ́ báyìí nísìnyí tá a bá fẹ́ sọ̀rọ̀ wọ́n ń yọ̀bọ sí wa ni wọ́n ń ṣá wa ládàbí wọn báyìí nísìnyí ni. ẹ dákọ̀lù yín ìlú bí tá a wà Ògúnmáke ó já Ìbàdàn Gàmbàrí rìsáàfù lólúyọ̀lé local government ibẹ̀ la wà tá a ti ń sọ̀rọ̀ yìí ẹ dákun ẹ ràn wá lọ́wọ́ o gbogbo ẹ̀yin ìjọba akéésí yín ẹ ràn wá lọ́wọ́ o agbára wa ò pé o bàbá wa Chief Gani Adams àpẹ ẹ̀yin náà ẹ dìde ìrànlọ́wọ́ fún wa báyìí o agbára wa ò gbé ẹ̀yin náà lẹ́ni ká padà sóko pé ká ṣiṣẹ́ ọ̀rọ̀ ajé wa gbogbo tá à ń ṣe lọ́rọ̀ ajé nínú oko àwọn Fúlàní ti parí ẹ̀ tán kódà ojoojúmọ́ báyìí náà ń kéran wọlé wọ́n dẹ̀ sọ pé ànágbára àdé èèyàn ìdí rèé tá a fi ké sí gbogbo Nàìjíríà láti ràn wá lọ́wọ́. nígbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀ ẹ lọ fi ọ̀rọ̀ náà tó àwọn agbófinró ẹ lọ fi tó wọn létí ni. ọ̀pọ̀lọpọ̀ wọn kódà adé ọ̀dọ̀ àwọn ìdí àyànrẹ́ police station ìdí àyànrẹ́ adébẹ̀ afẹjọ́ wọn àfi sùn wọn ṣùgbọ́n àwọn tó wà níbẹ̀ yẹn àtàwọn Fúlàní yẹn wọ́n jọ wà ní tá a bá ti gbé ẹjọ́ débẹ̀ wọ́n dẹjọ́ tiwa nù ẹ̀yìn àwọn Fúlàní yẹn náà máa wà kò sí nǹkan kan tá a fẹ́ sọ wọ́n sọ pé tá a bá ti gba tí àwọn Fúlàní yẹn wí àwọn ànọ́rọ̀ kankan kò sí nǹkan táwọn fẹ́ ṣe pẹ̀lú ẹ̀. kí lẹ wá fẹ́ kíjọba ṣe fún yín báyìí. a fẹ́ kí ìjọba dìde ìrànlọ́wọ́ fún wa báyìí bí wọ́n ṣe gbà wá torí iṣẹ́ oko àgbẹ̀ yìí ni àwọn bàbá àti wọn fi kọ́ wa láti ilẹ̀ wá òun náà la fi ń jẹ la fi ń bọ́ ọmọ la fi ń bọ́ ìyàwó la fi ń bọ́ bùkátà kò sí nǹkan kan míì tá a fẹ́ ṣe lẹ́yìn iṣẹ́ àgbẹ̀ yìí abẹ́ fún ìrànlọ́wọ́ ìjọba báyìí. orúkọ mi ni Yẹ́misí Ọládòkè àwa la wà nílùú Ògúnmáke àwa àgbẹ̀ tá a wà nílùú Ògúnmáke Òkè Ìbàdàn fi wọnú rìsáàfù lọ síwájú sí. àgbẹ̀ lẹ́yìn náà bẹ́ẹ̀ ṣe wà. àgbẹ̀ ní ní ìgbà tí mi kọ́ṣẹ́ ọwọ́ mi sì lọ skul iṣẹ́ àgbẹ̀ mò ń ṣe o. ọ̀yá à ń gbọ́ yín kí ni nǹkan tó ń ṣe. bá a bá ti wá dáko báyìí ṣe ni gbogbo àwọn Fúlàní yẹn ṣe ni wọ́n ń jẹ gbogbo ẹ̀ tán ó kú dé ọkọ mi lọ́dún ìgan àwa ò ní nǹkan kan bá a ṣe wà yìí a máa kó òun oko rìsáàfù yìí ní ọjà Ìbàdàn yìí s'Ògúnmáke a máa lọ sí Ẹ̀gbá láti lọ ra nǹkan tá a fẹ́ jẹ yín tó jẹ́ pé tá a bá dúró lóko báyìí gan wọ́n máa fi àdá lé wa káàkiri ni wọn ò já rí nǹkan kan oko wọn ò já rí wọn tá a bá gbégbèsè lórí ẹ̀ pé a pe àwọn tán wà ní gbogbo àdúgbò pé ẹ wo nǹkan tán jẹ tàbá lọ sí station wọn á náà máa fà wọn síbẹ̀ yìí pé àwọn máa fi wá síbẹ̀ lọ ni ànímọ̀gbà tán máa kúrò ńbẹ̀ tán máa dájọ́ wọn tán bá padà bóyá nǹkan tó wọ 2 billion náà jẹ wọ́n máa sọ pé bóyá ká gba 20,000 tàbí 40,000 ṣé ẹ ló máa tó wàá jẹ gbogbo àwọn ọmọ tá a kó sí skul tán bá béèrè owó gan àròwó tá a fẹ́ san ọmọ kan fẹ́ ṣe wáyẹ́ẹ̀kì nísìn ó dé ní ọ̀sẹ̀ tó kọjá ó ní wọ́n ní káwọn ọmọ owó wa àárín nǹkan kan tá a fẹ́ wà á ń sáré kiri àròwó yá ṣé ìgbà tí ẹni téèyàn ò bá ní nǹkan tàwọn agbápò tí owó fẹ́yàn gan wọn á ní òsì ṣé bí iṣẹ́ àgbẹ̀ yìí là ń ṣe tó bá jẹ́ àní nǹkan lóko ni àgbẹ̀ àátà àáfi sanwó wáyẹ́ẹ̀kì ọmọ yẹn àárí san àwa akẹ́pẹ́ yín o akẹ́ gbogbo ẹ̀yin pé ẹ̀yin gọ́fìnà ṣé àmọ̀ pàgbẹ̀ ní mímí ìkàwé mo sáké gbogbo ẹ̀yin olórí pátápátá ẹ wá ràn wá lọ́wọ́ o èmi gangan igan tó bá fún mi ní security mo sì lè rí Fúlàní méjì tí ó yọ àdálé mi lórí nítorí iṣẹ́ mi láàrin oko tó bá rọra fún mi tí ò bá gbọ́ màá fi hàn wọ́n tí mo lè fọwọ́ kàn án fún àná tí mo dóko mo tún bá ń bẹ̀ akẹ́pẹ́ yín pé kẹ́ ẹ wá gbà wá kẹ́ ẹ ràn wá lọ́wọ́ o torí àníṣẹ́ méjì tá à ń ṣe. èmi ni Bánkọ́lé Ọládòkè tí mo sì wà ní ọjà Ìbàdàn tí mo ń dá oko nínú oko tí mo dá ni mo fi ń bá àwọn ìyàwó àti ọmọ òkú ọ̀run àti ọmọ òkú ayé tí Ọlọ́run ní kí ó jẹ́ pé èmi ní kí n mọ́nítọ̀ wọn. ṣùgbọ́n nínú oko tí mo ń dá àwọn Fúlàní ò jẹ́ kí n rí mọ́nítọ̀ àwọn ọmọ àtìyàwó. àwọn èyí tó wà ní sùkúù mi ò rí owó tí mo lè fi tọ́ wọn. ní ọdún mẹ́ta tí wọ́n ti ń jẹ oko mi bọ̀ ní. ọdún mẹ́ta rèé tí wọ́n ti ń jókòó. ọdún mẹ́ta tí wọ́n ti ń jẹ ní ọdún ní òjò ní ẹ̀rùn bí wọ́n ṣe ń jẹ nìyẹn àti ọ̀gẹ̀dẹ̀ àti pákí. kò wá sí bá a ṣe lè ṣe é tá a bá sọ fún àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn
ibi ikọ̀ náà ni tá a bá mọ̀ lọ